TV yín náà lélẹ́yìí ní gbogbo ìgbà báyìí tẹ́ ẹ bá ti rí wa ti mọ̀ pé nǹkan ayọ̀ ni nǹkan rabandẹ̀ nǹkan gbìngbì náà ni àwa tún gbé wá o a sì ń gba àkókò torí pé àáyá bẹ́ẹ̀lẹ̀ ó bẹ́ sáré ni ọ̀rọ̀ ti wà lórí ìkànnì ICTV mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí tó jẹ́ pé ní gbogbo ìgbà bá ẹ̀ lè ṣe kẹ́ ẹ mọ́ darapọ̀ mọ́ wa ẹ̀yin kan ti gbé sí kinní tó jẹ́ pé ìmídẹ́lì tá a bá ti ń jù báyìí náà lẹ́yìn lẹ́ ń bá wa tẹ̀ ẹ́ sí gbogbo àgbáńlá ayé ẹ ṣé o mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ètò wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé mo kí wa o mo kí wa mo kí wa mo yìnyín ìfọ̀ àmúdọ̀bálẹ̀ o torí pé ẹ̀yin lẹ̀ ń jẹ́ kétò ìmọ̀ ṣe é ṣe àtẹ̀yìn tẹ́ ẹ máa ń sẹ́ndì mẹ́sẹ̀gì sí wa náà tẹ́ mọ̀ pé àìsìn à ń gbádùn rẹ̀ àìsìn eléyìí tó sọ yẹn ó kù díẹ̀ káàtó àìsìn eléyìí tó ṣe àdúpẹ́ lọ́wọ́ yín o ìròyìn ayọ̀ náà látún mú wá lónìí torí ẹ mọ̀ wípé tẹ́ ẹ bá ti rí nǹkan pé ń jẹ́ ìròyìn ayọ̀ lórí ọ̀rọ̀ movement tá a gbé dání àìsìn lẹ́ẹ̀tì kọ́kọ́ gbọ́ bẹ́ẹ̀ ni bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá tiwa nìyẹn àdéǹgbé fake original ní nǹkan táwa ń gbé ẹ ṣé o mo kí gbogbo yín tẹ́ ẹ darapọ̀ mọ́ ètò alálùbáríkà àti ìkànnì alálùbáríkà yìí ICTV yín náà lélẹ́yìí ẹ ṣé o tó bàbá wa emeritus merited professor bàbá bá iléeṣẹ́ wa sọ̀rọ̀ dádì kí ló dé ní ló ń ṣẹlẹ̀ ẹjá mọ̀ kí ló ń lọ bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ pátápátá lẹ́gbọ̀n lónìí torí ẹ mọ̀ pé ICTV àwọn mò ń fẹ́ kẹ̀yìn èèyàn torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń sọ mí lẹ́nu àìsìn ọkọ̀ ń pariwo náà ní àìsìn àti ẹ̀kúrí kókó Yorùbá lè sọ̀ gan àárí kíní kan ní ẹ fọkànbalẹ̀ ìdí ọ̀nà nìyẹn tí mo sọ ní bàbá ẹ báwọn èèyàn sọ̀rọ̀ lónìí lórí ìkànnì yìí kí ló ń ṣẹlẹ̀ gan-an níbo là ń lọ sóòpù sí wà bí ò sí ní mo ṣe ní ẹ farabalẹ̀ lónìí torí gbogbo nǹkan tẹ́ gbọ́ lónìí ó pọ̀ o ó pọ̀ kí ni update torí pé bàbá ti fi lẹ́tà sí ránṣẹ́ sí aṣíwájú lẹ́tà ọ̀hún gbogbo ẹ̀ pátápátá la ó gbọ́ gbogbo nǹkan tí ìgbésẹ̀ tó yẹ kí Yorùbá Nation tó à ń gbé lọ́wọ́ yìí àwọn eléyìí tó ṣe sọ síta gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́ eléyìí tí ò bá sì ṣe sọ síta àní gbé wá torí wípé ẹni tá a bá bò ló mọ níyì ṣe gbogbo nǹkan náà lákàmọ́ bẹ́ ní yanya táwọn tú sórí afẹ́fẹ́ náà bẹ́ yẹn torí pé àwọn ọ̀tá wà nílẹ̀ ọ̀tá wà lóde ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation àwọn kan sì dúró wípé lálá tó ròkè ilẹ̀ ní ń bọ̀ ni bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn kan ṣe jẹ́ tó ń gbé tó má ṣe èso bẹ́ẹ̀ àwọn kan ń gbé náà sọ pé yá lálá tó ròkè ilẹ̀ ní ń bọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation ṣùgbọ́n èmi mọ̀ pé olóòótọ́ kò kú ní kú sípò ìkà bẹ́ẹ̀ lọ̀rọ̀ Yorùbá Nation ṣe jẹ́ ẹ̀já kọ́kọ́ gbọ́ná kọ́mọ́dé pé à ń gbára wa lákòókò torí nǹkan tá a gbọ́ lónìí pọ̀ lẹ́tà tí bàbá fi ránṣẹ́ sí Aṣọ Rọ̀ọ̀kì kí ló ṣẹlẹ̀ ṣé wọ́n rí ṣé wọ́n kà á ṣé wọ́n gbọ́ àbí wọn ò gbọ́ kí ni reaction wọn gbogbo ẹ̀ pátá la ó gbọ́ ni mo ṣe ní ẹjá farabalẹ̀ torí ètò tòní lágbára ètò tó ní agbára gbáà ni àdéní gbára wa lákòókò tí mo ṣe ń sọ yẹn gan àwọn kan tí mo tún sọ pé àìsàn ẹjọ́ rẹ̀ pọ̀ go straight to the point ẹjá kọ́kọ́ gbọ́ báyìí ná kí ni bàbá sọ ká tó wá máa yànnà náà lórí ọ̀rọ̀ lẹ́tà ìmí àmọ́ sọ mo láwọn ètò ṣe sọ síta òun làwa ń gbé wá ilé tó bá ti ṣe sọ àní sọ ilé ìtọ́ bá ti wà ní public domain à analyse ẹ̀ à yànnà náà à dẹ̀ gbé wá fẹ̀yìn èèyàn wa pé tó bó tún ṣe rí leléyìí o bó tún ṣe rí nìyí ibi à ń lọ gan leléyìí o nbolade dúró kí náà ni àwọn èèyàn fẹ́ mọ̀ bí ọ̀rọ̀ ibi tá à ń lọ gan ibi tá a dé dúró wọ́n fẹ́ mọ̀ tọ́lọ́pọ̀lọpọ̀ ń wò pé ó ti sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ń wò pé ẹnu la níbi àjàkàrà bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọ́n máa send message sí mi àwọn tó lè pè mí àìsàn ẹnu gbogbo yín níbi àjàkàrà gba Yorùbá Nation kankan kẹ́ẹ̀sì kankan bí kankan ẹ̀jẹ̀ àgbọ̀ bàbá wọn fẹ́ gbóhùn yín bàbá mo kí wọn sókè Ìgbò òòṣà mo kí yín bàbá o Ìgbò òòṣà mo kí bàbá emeritus merited wa professor bàbá mo dẹ̀ kí olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbò òòṣà owó bàbá dámì ẹ̀jẹ̀ àkọ́gbọ́n náà kí ni bàbá sọ ní ṣókí náà ni bàbá. With our mind, we work with our intellect, and we move steadily forward. Láìpẹ́ láì jìnnà máa ní kọ́ńtì wa lápapọ̀ gbígbárù gbogbo ẹ̀kọ́ pátápátá àpapọ̀ ẹ̀ ni wípé láìpẹ́ o láì jìnnà a máa ní kọ́ńtì wa. There is no Nigerian. Nobody in this world is a Nigerian.
We are going to leave Nigeria, and we are going to leave soon. So we are ready. We are on our way out of Nigeria and on our way to national greatness in the world. So we are ready. We are on our way out of Nigeria and on our way to national greatness in the world. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, ọ̀rọ̀ pọ̀ ń bẹ, ṣùgbọ́n mo ní mo wá ṣókí náà ni torí wípé àwọn bàbá tún ṣe àwọn analysis kan, mo ṣe ní mo wá ní ṣókí torí wípé àwọn nǹkan táwọn tún gbọ́ lórí ọ̀rọ̀ lẹ́tà ni mo fẹ́ ká gbọ́ kí ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ lẹ́tà yìí náà. Mo ní kẹ́yìn èèyàn farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ tó ló ti wà public domain náà, mo ṣe ní ká tún gbé wá kẹ́yìn èèyàn wá tún gbọ́ ń bo la dé dúró ń bo oníṣẹ́ dé dúró. Bẹ́ẹ̀ ni mo ṣe ní tún gbé wá fẹ́yìn èèyàn wa náà torí pé iṣẹ́ ń lọ lọ́wọ́ o. Tẹ́ bá ń gbọ́ iṣẹ́ ń lọ lọ́wọ́, iṣẹ́ ń lọ. Àwọn kan ti mọ̀ pé mi àìsàn sẹ́yìn ò níṣẹ́ ni mọ̀jọ́rọ̀ Yorùbá ní sàn lọ ni. Mo nílé tá à ń ṣe yìí náà olórí iṣẹ́ ni à ń sọ̀rọ̀ pé òmìnira, iṣẹ́ wo ló tún jí sí òmìnira lọ? Iṣẹ́ wo ló tún jí sí òmìnira lọ? Ẹ sọ pé àníṣẹ́ tá a bá tún wá fẹ́ níṣẹ́ ńkọ́? Ẹ mọ̀ pé lè tá a gbé dání gan-an olórí iṣẹ́ ni. Olórí iṣẹ́ ó ní nǹkan tá a gbé dání yìí. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ ní o. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ ká tẹ̀ kọ́ gbọ́. Kò sọ̀rọ̀ lẹ́tà. White House Lion. Tinubu máa fi dá wa lóhùn mọ́ nísìn. When we shut down Southwest, Tinubu will react. That reaction will lead to crisis, anarchy, and chaos. It might lead to death. But every death that occurred during the rally, Tinubu will be held fully responsible as the chief commander officer of the Federal Republic of Nigeria. And if care is not taken, it has been done in the history before. If care is not taken, and we end up as Yugoslavia, where Yugoslavia president as at the time was told that Yugoslavia was due to break up. But they refused to allow the breakup of Yugoslavia. But today, Yugoslavia still end up breaking up. But the Socialist Federal Republic of Yugoslavia dissolved between of yesterday. So in the interest of Bubuwa, for every one of us, to help you and me to bring a better Yoruba people that can compete with the global world. But there are so this time around that you will continue to forge ahead, that you are thinking that in 2 years' time there will be an election. We have already started what is going to stop that election. Into the stop election, I've already started just 5 years ago, but this year will be much more bigger. Because we do not understand why our Yoruba of today, we can see that the Yoruba people are all in a danger, and that danger everybody in Nigeria can see today. So why you are trying now to convince our other families by trying to fool them, give them the hope that the Nigeria that they are seeing today, Oshimani Atushe. And this goes to also all the pastors across Yoruba land and the imams and the traditionalists. You are literally pushing Yoruba people into danger. And it is important that many of you understand this now before it is too late. But there's nothing we can do. You will continue to forge ahead because of the lies coming from the Europeans. The same Europeans that trapped us, criminalized us, took us as slaves for many, many years. Our babalawa, our yalawa, children, women, men,
from Yoruba land were moved out as slaves to another continent to serve there. A lot of them died during the journey. Our not living in this country is a very cold weather that is different from the climate of Africa. But today, fast forward, when our family independent and they moved back and now giving us opportunity to run a country to work with different indigenous people and expect to have that such country to be successful. The Europeans are knowing very well that there is no way people that are speaking different languages and you're expecting a unity to work in such a country like Nigeria. But they've used Nigeria to deceive many of us. The most populous black nation, the one that will run Africa, the one that the economy is growing. That is not even why we are fighting for Yoruba nation. We are fighting for Yoruba nation because our identity has been mistaken for Nigeria. What's a mistake identity with Nigeria? And we need to reverse that. And it is easy to reverse that by allowing a full autonomous independence of the Yoruba people. But if you are adamant and you are pushing that we, the Yorubas that are crying out now and demanding that our existence in Nigeria today does not give us our true identity, then you should also expect chaos, crisis, and anarchy within that same land. Wherever you are in Nigeria, listen to me carefully. Tell those that needs to know that Nigeria has now due to be dissolved. If any of your agenda is to think that you can use whatever means to still convince those that are still in denial, we would also continue to tell those that you are telling that Nigeria has due past its date. We will give Akintoye all the support he needs from the media, which is one of the most powerful tools that we are using right now, to continue to inform those that are still living in denial that there is still a country called Nigeria. We will not stop until Bomo Yoruba. This is Koiki Media voice note coming out again from the Koiki Media studio. And it is 17th April 2025 at exactly 6:45 a.m. Bringing the word closer to your doorsteps. The politicians within Yoruba land, you are not up to, and I'm talking about the whole Yoruba state, matching you all together from the governor to the deputy to the councillors. You are not up to the populations of millions of Yoruba people that are now saying, let us pack up and stop this denial on Nigeria. There will be a serious fight between we and you so that our enemies within and outside will know that we are serious. We are Nigeria. To avoid such fight,
internally, in the past, according to what history have said, there have been many wars between the Yorubas. But Ijati is to make sure that history will never forget us, that we took ourselves out of the fake union called Nigeria. And if we need to fight each other on that reason, we are prepared for that. Coming from the political side, I'm talking now. This Yoruba nation has gone past work on sorrow. The whole Yoruba land will be shut down and nothing will happen until Yoruba nation is fully enforced across the Yoruba land. Just the same way Nigeria was forced on us. We might have to do such. But to avoid all this is the reason why we are doing a peaceful, non-violent campaign for the last 5 years. But this 2025, the Yoruba people will be out on the street and we dare to say that nobody can stop it. All the governors in the state needs to understand that this is no longer a joke. Our life has now been under a threat and we need to save that quickly. But if you are saying to us that we should fuck off from your words, not mine, they can log Joko Sibicon, the Yoruba land is very big, which is very good. And that means that there will be a lot that we can do. Tí kò ní jẹ́ kí ẹ̀yin náà lè ṣe ìjọba tẹ̀sí lọ́wọ́lọ́wọ́ nísìn. Wọ́n ní ìrọ̀rùn igi, òun ní ìrọ̀rùn ẹyẹ, gẹ́gẹ́ bí ẹ̀yin àgbàlagbà, ẹ má bínú gbà kòwé. Ìrọ̀rùn igi, òun náà ní ìrọ̀rùn ẹyẹ. Ẹ sọ fáwọn tí wọ́n ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́ pé this year let us wind down Nigeria together from the House of Assembly to the governors, to the councillors, and to the socialites, the elite, the poor, so that people will just declare Yoruba nation together. But you will not accept such. Because they think we are stupid, using this bomb bastard democracy to deceive us. The same democracy that Etilu for many years, since 1999, and the Yoruba people are still poor. That means that any opportunity more, like to present any kind of democracy in Yoruba land. We will do everything it takes this year to make sure that you will not even be thinking about 2027. This year is a very important year for our Yoruba, Yoruba nation. And if you do not know what it means, go back and prepare your mind, body, spirit for this year. It is going to be a very, very tough year in that Yoruba land to rescue ourselves from what Britain has created, known as Nigeria. That name will not exist in the Yoruba land anymore. If the Igbos wants to keep Nigeria, that is their own cup of tea. If the Middle Belt wants to save Nigeria using that brand, that is their cup of tea. The Hausa wants to keep it, that is their cup of tea. Inside the territory and the real indigenous people's land, don't put in Nigeria, don't put in Yoruba land, Nigeria will cease to exist. We will not tell you what we will do, but I'm sure you know what we can do. We are not sitting here to tell you,
This is what we are doing. We have the right to do anything that we can to make sure that Nigeria ceases to exist in the following state, from Kwara, Kogi State, Ondo State, Osun State, Oyo State, Ogun State, Lagos State, Ekiti State. Those 8 states are Yoruba land, and we have every right to stop Nigeria from existing without telling you what we will do on those lands. Okay, now ṣé a lot of people tẹ́ ti béèrè pé báwo ló ṣe fẹ́ lọ báwo ló ṣe fẹ́ rí àwọn náà làwọn information náà lè ń gbọ́ díẹ̀ yẹn torí wípé èmi àmọ́ sọ ẹgbọ́n nǹkan tí bàbá kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀ fídíò yẹn ẹ̀yin tẹ́ bá ti wo ìbẹ̀rẹ̀ fídíò yẹn bóyá lè tá bá parí ẹ̀ lè tún wò dáadáa tàbí kẹ́ rewind ẹ̀ sẹ́yìn bàbá ti sọ wípé no going back wípé as planned kò sí nǹkan kan tó máa yẹ mọ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ̀dẹ̀ máa ń pè mí pé ẹnu lẹ níbi àjàkàrà àkúkú rí nǹkan kan náà ni mo ṣe ń gbé wá pé ọ́pdéètì tó bá ti wà ẹ mọ̀ pé ẹ gbọ́ lórí ìkànnì ICTV ọ́pdéètì tó bá ti wà àwọn nǹkan ṣàdédé ṣètò ẹ kémi ń gbé gist a dẹ̀ ń gbé kínní but eléyìí tí ó tú wa sílẹ̀ kúrò nínú àjàgà àwọn bìrìtìkó àjàgà wọn Nàìjíríà òun ló jẹ àwa lógún gbogbo ẹni tẹ́ sọ pé níṣẹ́ ni èyí tẹ́ tá à ń ṣe yìí náà iṣẹ́ ni kò síṣẹ́ kan tó nǹkan tá à ń ṣe yìí bẹ́ẹ̀ ni ẹ̀mọ́ tó ń pè ní freedom ni kò ń ṣe nǹkan tó rọrùn ojú Yorùbá gan bọ̀ wọ́n pòwe wọ́n ní ojú bọ̀rọ̀ kọ́ léèyàn fi gbọmọ lọ́wọ́ èkùrọ́ ẹgbẹ́ gbogbo nǹkan tí White Lion sọ ń sìn tí ó bá ṣẹlẹ̀ tán ó máa kan jẹ́jẹ́ mi mo jókòó torí pé kò tí ì ṣẹlẹ̀ ni ìdí tá a ṣe ń sọ tá à ń encourage ẹ̀yin èèyàn náà nìyẹn gbogbo ẹ̀yin tẹ̀lé máa ń pè mí náà láti diaspora àtàwọn ọ̀dà àwọn African countries kan náà àwọn kan máa ń pè mí pé àìsàn àti ṣetán o bàbá là ń dúró dé o náà mo ṣe ní tí bàbá tún sọ náà mo ti rí kẹ́yìn náà wá gbọ́ yìí ẹ jẹ́ tún play rẹ̀ torí àwọn kan ẹ̀sẹ̀ ń join wa kán lè gbọ́ nǹkan tí bàbá sọ pé bàbá ti sọ pé no going back ẹ jẹ́ sáré play ibẹ̀ yẹn pé kìíní torí àwọn tẹ́sẹ̀ tún gbọ́. With our mind, we work with our intellect, and we move steadily forward. Láìpẹ́ láì jìnnà máa ní kọ́ńtì wa lápapọ̀ gbígbárò gbogbo ẹ̀kọ́ pátápátá àpapọ̀ ẹ̀ ní wípé láìpẹ́ o láì jìnnà a máa ní kọ́ńtì wa. There is no Nigerian, nobody in this world is a Nigerian. We are going to leave Nigeria, and we are going to leave soon. So we are ready. We are on our way out of Nigeria and on our way to national greatness in the world. So we are ready. We are on our way out of Nigeria and on our way to national greatness in the world. Amen. Amen. Out of Nigeria. We are on our way. Bàbá dẹ̀ ti sọ ibẹ̀ káwọn bẹ́ẹ̀ yẹn tó yẹ pé bóyá àwọn tí ò gbà gbọ́ bẹ́ẹ̀ dáadáa bá ní pé káwọn èèyàn má kánjú bẹ́ẹ̀ ni ilé ti yá ẹ̀ṣẹ́ mò ń rí yín bàbá ní pé káwọn èèyàn má kánjú pé ibi tá a bá dé yìí ẹ̀ṣẹ́ mò ń rí yín ibi tá a bá dé yìí ó ti kọjá pé ká tó kánjú pé a gbọ́dọ̀ tó lẹ́sẹẹsẹ ṣàpòwò Yorùbá náà ló sọ pé ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́ bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ tó lẹ́sẹẹsẹ torí ẹ̀ ni bàbá ti sọ pé gbogbo ètò tó bá yẹ ká tó kí sí pé kákan wá dìkì bá after mega rally sẹ́mọ̀ pé mega rally yẹn náà bí òwe Yorùbá wọn ní abẹ́rẹ́ ní ju ibi tá a fokùn sí mega rally yẹn ó dìtámì ibi tí ìgbésẹ̀ tí ó tún kàn òwe Yorùbá ni ẹ má bínú tó tó ṣe bí òwe ẹ̀yin àgbà ẹ̀yin màmí ẹ̀yin bá mi o wọ́n ní tá a bá débi àti ṣe gá ẹnu fùrọ̀ àlà bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ nígbà tó ṣe kí wàá ló kàn tọ́lá wọn kan ti ń béèrè gan pé ẹ ní orin mi ìtẹ́lẹ̀ kọjú mẹ́gà rally lọ ni. a fẹ́ sọ fún ìjọba pé tó à ń lọ o a fẹ́ fi ẹ̀hónú wa hàn fún ìjọba
a fẹ́ káwọn aráàlú náà mọ̀ pé lóòótọ́ la ti ṣe tán. Bẹ́ẹ̀ ni we need Chief Sunday Igboho Oòṣà ọmọ Adéyẹmọ, bẹ́ẹ̀ ni owó baba dámì, a nílò bàbá náà dẹ̀ ti ṣe tán, ṣùgbọ́n nǹkan tá à ń fẹ́ náà ni pé kí àwọn aráàlú náà bí òwe Yorùbá wọn ní kẹ́lẹ́rù kọ́kọ́ fẹ́ náà, káwọn aráàlú náà ti jáde tán ká ti bí àṣà olóyìnbó wọn ní àti full ground bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Nígbà táwọn aráàlú náà bá ti jáde tán, olóyè náà wá jáde. Torí lẹ́tà tí ó wà l'Ábùjá lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ ẹni pé ọmọ Yorùbá ṣe tán àti lọ. Bẹ́ẹ̀ ni lẹ́tà yẹn wá làwọn wá gbà ń sìn tí jìnnìjìnnì bò wọ́n torí wọ́n rí i pé bàbá Akintoye síríọ̀sì pẹ̀lú ọ̀rọ̀ lẹ́tà yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n ti rí i sí pé bàbá ti síríọ̀sì. Gbogbo àwọn ọ̀nà títí tí wọ́n sọ kẹ́ tí wọ́n ti gbọ́ pé Yorùbá ṣe kinní kan àwọn lọ sùn àwọn lọ ṣe nǹkan kan àwọn náà ti rí i pé kò sórun mọ́ báyìí. Ìdí táwọn náà ṣe ń da jìnnìjìnnì bo gbogbo ilẹ̀ wo program tá a ṣe lánàá. Àwọn náà lájẹ̀ndà o because wọ́n mọ̀ pé Yorùbá ò lọ ṣùgbọ́n gbogbo àjẹ́ndà àwọn ni pé systemic àwọn policy because of the two policy ní yẹ kí n lo language yẹn àwọn systemic kíní gradual náà fẹ́ mú àwọn èèyàn kúrò pé ẹ má wọ́rì nígbà tábà gbogbo villages yìí láàrùn. Mo sọ wípé nínú àwọn ìtàn tá à ń gbọ́ of recent yìí wọ́n ní Ọ̀yọ́ ilé pé ó wà lọ́ndà siege àwọn bandit àti Boko Haram bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ sọ mo ní káwọn èèyàn tó bá wà ní Ọ̀yọ́ kàn jọ kí wọ́n bá confam pé ṣé lóòótọ́ ni. Àwọn èèyàn tó pè mí lánàá sọ pé lóòótọ́ ni wípé Ọ̀yọ́ ilé is being controlled by bandits and some set of miscreants. Ibi tó jẹ́ kó jẹ́ tourist attraction tourist center tó yẹ kí a máa gba ọ̀pọ̀lọpọ̀ owó òbítíbitì owó ló yẹ kó jẹ́ fún wa kó jẹ́ tourist center káwọn èèyàn máa wá. Torí ní old Ọ̀yọ́ empire a gbọ́ wípé àwọn èèyàn máa ń wá láti Ethiopia wọ́n máa ń wá láti Morocco wọ́n máa ń wá láti Libya wọ́n máa ń wá láti Mali wọ́n máa ń wá láti Niger wọ́n máa ń ra ọjà ní ọjà Akẹ̀sán pé wọ́n máa ń ra ọjà. So kí wá ló lè fà tó jẹ́ wípé ibi tó yẹ ká wá fi ṣe tourist center ń sìn òyìn wá ló wá di igbó àìwọ̀ báyìí. Àbẹ́rẹ́ kó ti di igbó àìwọ̀ ni ó ti di igbó àìwọ̀ báyìí. Gbogbo nǹkan yẹn náà ni bàbá Akintoye ń try láti kíyèsí. Gbogbo ètò yẹn náà ló ń ṣe torí mò ń gbọ́ tí bàbá Fápòǹdà tó ń sọ nínú fídíò tó ṣe lánàá pé tá bá gba Yorùbá nation after a month or 2 months àwọn èèyàn máa revolt wọ́n máa bínú sí bàbá Akintoye nítorí pé kò ní sówó láti san sálárì kò ní sí nǹkan kan. Nǹkan táwọn Yorùbá mọ̀ ó yẹ kẹ́ ẹ béèrè ni gbogbo àwọn ètò iná ló ti ń tò tó ti wà ńlẹ̀. Ìdí tá a ṣe gbọ́dọ̀ ṣe gbogbo ẹ̀ gírígírígírígírígírí dé because àwọn èèyàn sọ pé ó yá declare gbogbo ètò yẹn ló ti ń tò lábẹ́nú gbogbo resources tá a ní lọ́yọ̀ọ́ lọ́ṣun lógùn lẹ́kìtì Oǹdó Kogi Kwara Edo part of Delta gbogbo ẹ̀ will be fully monitored harnessed tó jẹ́ wípé àwọn èèyàn wọ́n lè ẹ̀ṣẹ́ ẹni ẹ fẹ́ mọ déètì déètì yẹn a máa immediately báyìí a máa announce déètì yẹn tí bàbá bá ti announce ẹ̀ káwa náà gbé sáyé ni. Ṣé pé tiwa ni Abọ́lódé fẹ̀ lójú lọ́rọ̀ ẹ̀sìn káwa fẹ̀ lójú ni tiwa tí bàbá bá ti announce báyìí káwa máa fẹ̀ lójú lọ ni. Mọ́rádékẹ́ Victoria ẹ ṣé o màmá mi ẹ ṣé mò ń rí yín káwa fẹ̀ lójú ni. Gbogbo ètò yẹn ni bàbá náà wá ń ṣe ńlẹ̀ sìn nínú gbogbo àwọn mùsọ̀mù ní ẹ̀yìn tí ẹ bá fẹ́ mọ bí ọ̀rọ̀ Yorùbá nation ṣe jẹ́ àwọn ìwé kan wà lọ́wọ́ bàbá Akintoye tẹ́ ẹ ní láti go through. Èmi ní kọ́pì lọ́wọ́ mo ní kọ́pì kan lọ́wọ́ ó wà lẹ́gbẹ̀ẹ́ mi bí. Ẹ ní láti go through àwọn nǹkan kan wọ́n ní tẹ́yìn òyìnbó ó bá fẹ́ ṣe nǹkan wọ́n ní kó kọ sínú ìwé wọ́n ní torí Áfíríkà ò ní kà èèyàn dúdú ò ní kà. Ìwé mímọ́ náà dẹ̀ jẹ́ òye wa wípé write your vision down
write it down, make it plain so that the people that are coming behind àwọn náà lè kà pé okay ọkùnrin yìí ní plan o okay lè ló fẹ́ ṣe lè ló fẹ́ ṣe lè ló fẹ́ ṣe lè ló fẹ́ ṣe bí wọ́n ṣe máa ń transfer knowledge nìyẹn ìyẹn ni bàbá Akintoye ń ṣe lọ́wọ́lọ́wọ́ ètí bàbá gbà látọwọ́ Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni bàbá náà àwọn náà wọ́n ẹ mọ̀ pa ayé ti da ayé technology bàbá náà tó wá compile wọ́n tó fi àwọn nǹkan kan kún pẹ̀lú gbogbo àwọn oríṣiríṣi tó ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè lágbàáyé kí ìran Yorùbá kó lè bá a tayọ nínú interview tí bàbá ṣe bàbá sọ wípé tí a bá fi lo ọdún mẹ́ta wọ́n ní àwọn òyìnbó wọ́n máa wá sí sí Áfíríkà wọ́n máa wá sí ilẹ̀ Yorùbá láti wá máa béèrè pé ẹjọ́ nígbà wo lẹ ti bẹ̀rẹ̀ náà àti pé báwo lẹ ṣe ń ṣe nǹkan táwọn ń fẹ́ nìyẹn ìdí tó fi jẹ́ pé ó ti wá gba ọgbọ́n ó gba sùúrù so that ká lè bá achieve kì í ṣe pé nǹkan tá a kọ́ bẹ̀rẹ̀ tí á dẹ̀ tún ẹ̀bùn báwọn arábí ṣe ṣe tiwọn clear tí wọn ò rójú tú ẹ̀ tó di nǹkan mọ́ wọn lọ́wọ́ gbogbo yẹn làwọn ò fẹ́ kó ṣẹlẹ̀ ni bàbá fi sọ wípé ìtọ̀sẹ̀ ló lọ̀yọ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí bẹ́ẹ̀ ni pé ìtọ̀sẹ̀ yẹn gan ntí àwọn fẹ́ ṣe gbogbo nǹkan báyìí àwọn tó mọ̀ nípa technology bá a ṣe ń sọ̀rọ̀ mo sọ ní last program ká ṣe pé owó tá a fẹ́ ná ti rẹ́dì torí ìtẹ́lifí kankan béèrè ní ẹlẹ́fẹ́ declare orílẹ̀-èdè kò sówó àárín nǹkan kan ẹ tó fẹ́ ká mọ̀ gbé síta ká tó hijack ẹ̀ tó bá wà tá àkókò yẹn torí pé mi àmọ́ sọ pé kì í ṣogun lé bàbá ẹnìkan tó bá ti tó àkókò yẹn gbogbo ẹ̀ pátá ni ó wà ń ta midst of exchange wa tá a ṣe fẹ́ máa exchange ẹ̀ tó jẹ́ pé you have nothing to lose from naira to Nigeria to Yoruba money because ìbẹ̀rù ẹlòmíì náà nìyẹn pé ok nígbà tí mo bá ní 10,000 Nigeria money táwa lọ fún mi ní bẹ́ẹ̀ 5,000 naira Yorùbá money ṣẹ̀mọ̀ kọ́kọ́lọ́kọ́ àmọ́ wò bẹ́ẹ̀ yẹn pé kinní kan everything ètò yẹn ti tò àwọn ọlọ́pọlọ èèyàn tán mọ̀ nípa ètò ìṣúná gbogbo wọn náà ti jókòó àwọn tó mọ̀ nípa technology wọ́n jókòó biometric caption wa tó yẹ pé tó bá caption tó o bá jẹ́ ọmọ Fúlàní ó máa ṣó pé Fúlàní ni ẹ́ o lè smuggle wá so everything is perfect. àwọn tó sọ pé Yorùbá ò ní technology even ní ìgbà ìwáṣẹ̀ ẹ ti gbọ́n orin tí Saheed Òṣùpá gan kan ni ẹ lè gbọ́ máa lè wọlé nígbà ìwáṣẹ̀ gan technology wà tó yẹ pé bó o bá jọ máa lè ó ní bó jẹ́ ọmọ kan bó jẹ́ ọ̀lẹ ní kíní kan àṣírí òtù àwọn tí wàá sọ pé technology kódà kó ló já àtọ̀rìn wá ó ní nǹkan kan tẹ́ pé technology Yorùbá ó sọ pé ìwọ yìí sára wa bẹ́ẹ̀ ni so mo ń kàn sọ eléyìí lórí àwọn nǹkan tèmi ti rí àti tèmi ti mọ̀ ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn béèrè tẹ́ ń béèrè ni mo fi ń dáhùn gbogbo àwọn ọ̀rọ̀ yìí tó lọ́pọ̀lọpọ̀ ń béèrè pé when we get the kini so if I now exchange my money ṣé kìí ṣe pé mo máa lose you can't lose the money is still your money it's just that it's not going to be naira again everything is set everything. The technology is there you cannot come in and say bí a torí pé kíní kan o ti pẹ́ ńlẹ̀ Yorùbá o ti sọ. Those are the things that Baba deserve many things because somebody at his age Baba ò sùn báwo lè tẹ̀sí fẹ́ sùn nígbà tó yẹ pé over within Nigerian space gan we are more than 60 million. ká mọ̀ ti sọ àwọn tó wà ní Côte d'Ivoire ká mọ̀ sọ àwọn tó wà ní Gambia ká mọ̀ sọ àwọn tó wà ní Morocco ká mọ̀ sọ àwọn tó wà ní South Africa ká mọ̀ sọ àwọn tó wà ní Cuba France America Japan Niger European countries. ká mọ̀ sọ pé Nigeria is the most populous black nation in the world Nigeria kan náà bá wí o Yorùbá náà sọ o wàláì kò yí ọ̀pọ̀lọpọ̀ ni bí Yorùbá náà sọ ẹ lọ Brazil kẹ lọ wo bẹ́ẹ̀ sì ń sọ Yorùbá ẹ lọ Cuba ẹ lọ France UK ńkọ́ so those are the things tí bàbá náà ń try láti put in place lẹ́tà tó fi reminder fún ààrẹ pé wá o lẹ́tà tá a kọ sí ọ o ní láti attend sí lẹ́tà yìí ìyẹn ni ròmí tó tún ti bá wa sọ̀rọ̀ kì lọ́wọ́lọ́wọ́ báyìí
tó rán di bàbá Akintoye ti wá serious lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí wọ́n ti pé bàbá ti serious ṣùgbọ́n torí nǹkan táwọn ń jẹ ò lè jẹ́ kán fẹ́ ka lẹ́tà yẹn kò lè jẹ́ kán fẹ́ yẹ̀ wò nígbà tí Sunday Igboho ọ̀sà owó baba dami tó gbé lẹ́tà lọ sí Downing Street ní kinní kan ọ̀kọ̀lọ̀kọ̀ tí a rí jáde àwọn ò gba lẹ́tà yẹn kà àwọn ò ṣe kinní lẹ́tà wo wọn ò gbà. lẹ́tà gan tó yẹ pé ibi tó wà gan lẹ́tà gan pariwo ń gbé bí ó wà ní pé bàákà mi ọ̀ràn lẹ dá bẹ́ẹ̀ kà mí gan ọ̀ràn lẹ dá bẹ́ẹ̀ tún kà gan ọ̀ràn lẹ dá mọ nǹkan tó ń pè Yorùbá technology ni. tó ṣe bí òwe ẹyin bàá mi ẹyin mọ́ mi wọ́n lẹ́ni gbókò àparò gbá pọn ni bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ẹnìkẹ́rin fún ẹ lẹ́tà àwọn ọ̀ka wọn ò ní ká kínni ẹ ń gbókò àparò gbá pọn lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí gbogbo ẹni bàbá ń try láti jẹ́ pé kí equation yẹn kó balance nísìnyí tó ti send lẹ́tà lọ sí kíni wípé kí everything kó mọ̀ bá yọ wá lẹ́sẹ̀ lẹ̀ kó mọ̀ di pé àwọn kan wá máa tó sọ pé bàbá bẹ́ẹ̀ ṣe ṣe náà tó kíni ṣàkálò mi tiẹ̀ bàjẹ́ a small thing kíni náà máa wá it's not that pé bóyá tó bá bẹ̀rẹ̀ náà bẹ́ẹ̀ we expect 100% perfection but ètò tó wà ńlẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ aráàlú ètò yẹn mú kí ilẹ̀ Yorùbá kó dádúró láàrin ọdún mẹ́ta bẹ́ẹ̀ ni mo sọ fún yín pẹ̀lú nǹkan tó wà ńlẹ̀ ilẹ̀ Yorùbá torí mò ń gbọ́ tí Fápọ̀ndà tí bàbá yẹn sọ nínú fídíò tó ṣe lánàá wípé báwo wọn ó sì máa sanwó àwọn òṣìṣẹ́ báwo l'Awólọ́wọ̀ sì san nígbà yẹn yes báwo l'Awólọ́wọ̀ sì san tí ò sì jẹ gbèsè. When people are willing only in the days of his power only people shall be willing. àwọn èèyàn ti rí i pé kinní yìí àǹfààní gbogbo wa ni everybody wa náà lájọ contribute idea ọmọ sọ̀kalẹ̀ lóríṣiríṣi ni idea yóò mọ sọ̀kalẹ̀ lóríṣiríṣi báyìí ẹ ṣe báyìí ẹ ṣe báyìí ẹ ṣe báyìí ẹ ṣe báyìí ẹ tí ì rí níbi tí wọ́n ti ń ṣe níbi tí wọ́n bá fẹ́ ṣe nǹkan ládùúgbò tó bá jẹ́ pé àdúgbò tí àwọn èèyàn láìka ara wọn ni bá a ṣe ní pé kò sówó lù yìí ká ní kò sówó nílùú yìí tó pé àdúgbò táwọn èèyàn láìka ara wọn ni ẹ máa rí wípé láàrin 1 hour àwọn èèyàn máa dá owó yẹn jọ gbogbo eléyìí tẹ́ ń sọ pé how will Baba Akintoye now pay when they now kinní kan all those salary owó epo because when he was talking about owó epo pé owó epo là ń depend lé lórí nígbà t'Awólọ́wọ̀ rúùlù sówó epo l'Awólọ́wọ̀ fi ń sanwó ni kì í ṣe igi gẹdú tó ń gé l'Oǹdó l'Ọ̀ṣun l'Ọ́yọ́ ní àwọn Èkìtì side ní wọ́n fi ń ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe and thank God now technology tẹ̀ tí wá advance there are so many ways to make money now. àwọn ọmọ Yorùbá tó wà ní Silicon bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ àwọn ọmọ Yorùbá wà ní NASA tí orí wọn ń gbá tí technology tó wà ní ọpọlọ wọn ń gbá so many things la fi lè so mo ṣe clear àwọn ìbéèrè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ pé how are we going to do it báwo lowó ṣe fẹ́ wọlé báwo la ṣe fẹ́ san salary báwo la ṣe fẹ́ san kankan àwọn tó ní owó tí wọ́n fẹ́ invest sí Nàìjíríà wọ́n á wọlé wá sílẹ̀ Yorùbá wọ́n á wọlé wá tán bá rí i pé everything work out kò ní sí arúgbó pé arúgbó òrówó gbà kò ní sí yẹn mọ́ kò ní sí pé ọmọléèwé ò gbowó nínú gbogbo àjẹ́ndà yẹn kò ní sí pé ọmọléèwé ò rówó gbà ọmọléèwé gan máa gbowó tí èsì irú propaganda ilé ìtàn sọ sí pé student loan tá a rí nǹkan kan àrómi àrẹ́jẹ yìí everything will work well everything ló máa work well tó jẹ́ pé inú everybody gá dùn inú everybody gá dùn ìdí nìyẹn tó fi jẹ́ wípé ní ìsìn báyìí ó ti wá di dandan báyìí pé lẹ́tà tí bàbá Akintoye fi ṣe aṣọ rọ̀ kan kà ó torí nígbà káwọn náà ti ń pariwo Yorùbá ni o Yorùbá ni o ṣùgbọ́n àwọn náà ti wá dépò sìn wọ́n ti dé ipò yẹn sìn so àkókò ìlú wa yẹ káwọn náà wá jẹ́wọ́ pé tó ojúlówó ọmọ ni mí
ẹ ṣe jàre wọ́n ní the budget of Lagos can feed a whole Africa. Those are the questions, those are the ìdáhùn tí mo fún wọn náà nìyẹn. Ẹ̀yin sọ pé kinní kan a ní port náà ṣé àwa kọ́ la ní port ni kó tó di pé Nigerian government ajákẹ́ tó sọ di kinní. Ẹ ṣe àrólé Oòduà ẹ ṣe mo rí yín ẹ ṣe. Port gbogbo tán báǹdì tán sọ pé kinní kò gbọdọ̀ wọlé kinní kò gbọdọ̀ wọlé gbogbo ẹ̀ náà máa ṣí pátápátá ibẹ̀ lówó tuntun wọlé. Báwa ṣe ń kógi kó iṣu kó ata kó ẹ̀fọ́ kó everything táwa ń kó lọ sáwọn another country bẹ́ẹ̀ làwọn yẹn náà mọ supply nǹkan táwa náà ò ní bẹ́ẹ̀ ni wọ́n mọ supply rẹ̀ nígbà tí China fẹ́ develop they shut down their borders. Ọ̀pọ̀lọpọ̀ sọ pé how will they survive? Ṣé China will survive lónìí? China is transporting their technology to US. Àwọn tó bá wà ní US lè jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí. Ó kọ́ ara kan táwọn Trump náà fi sọ pé kinní kan pé ẹ tó bá fẹ́ máa kó nǹkan wá they will pay certain percent of kinní. Kò sórílẹ̀-èdè ọ̀hún tí China ò transport technology wọn sí sìn. Torí àwọn náà wọ́n discover ara wọn ni. Orílẹ̀-èdè tó bá máa ga you discover yourself in technology, you discover yourself in commerce, you discover yourself in your human resources. You have to discover the human resources and make use of it. Your technology must improve. Your economy must improve. You are not technologically sound. You are nowhere to be found. Look at Russia. Look at Germany. So your technology must be okay. If your technology is okay, then you will have mouth when leaders of the world are talking. Àwọn tó dẹ̀ ṣe wá bẹ́ẹ̀ wọ́n ní àwọn Yorùbá yìí pé àṣà tìgbà yẹn tí wọ́n kọ́ Yorùbá tó dà wá pọ̀ wọ́n náà rí potential wípé tí àwọn kinní ìbá continue báyìí wọ́n ó ṣe ju àwa gan lọ ìdí nìyẹn tán ṣe fa owó àgọ́ Yorùbá sẹ́yìn kẹ́ni pé yẹ ká ṣépè fún wọn. That is one of their reasons. Wípé if these people they are highly intelligent. These people are highly organized. These people are highly, favored in terms of everything. Wow, before those advanced countries. Lọ́sọ̀wáwò wípé tá a bá tiẹ̀ lè bá wọn kínní tá a bá lè kọ́ tó wọn ẹja fi style dà wọ́n lágbónú ọ̀nà sì kó apọ̀ máwọn aráàbí. Àwọn tó ń sọ pé social media is a terrorist organization ṣé irú àwọn yẹn la fẹ́ ṣe tó jẹ́ kí gbogbo èrò wọn gbogbo ọpọlọ wọn bí àwọn èèyàn sì máa backwardness ni gbogbo èrò wọn bí wọ́n ṣe dáhùn èèyàn padà sẹ́yìn gbogbo èrò tí wọ́n ní ẹni tó lè sọ pé social media is a terrorist organization èèyàn tó lè mọ ronú pé níbi táyé lajú dé tẹ́ pé tẹ́ ẹ bá dé Canada níbi tí wọ́n ti ṣe ranching tẹ́ dáhùn advanced country yẹn níbi tí wọ́n ti ṣe ranching èèyàn gan máa kí ajé kú kàlẹ̀ yẹn máa kí Ọlọ́run ọba àwọn tí ò ronú pé okay instead of do all this pastoral kìnìkan all those moving cattle up and down ṣe kúkú create a whole town a whole city tó yẹ pé àwọn èèyàn tó mọ̀ wá á tún serve as tourist center tó yẹ pé ẹ̀yin sì mọ̀ọ́lù ní fún nǹkan ọ̀sìn tiyín àwọn èèyàn tún wá mọ̀ wá wọ́n wà mọ̀ wò bíi wọ́n tún mọ̀ sanwó fún as tourist center. Ronú débẹ̀ gbogbo ìrònú tí wọ́n ní wípé bí àwọn ṣàṣe override gbogbo community bí wọ́n ṣe kẹ́ran jẹ oko ẹni tó bá ń dá oko bí wọ́n ṣe kẹ́ran jẹ oko àdè blame wọn. ṣùgbọ́n tá a yá Nàìjíríà ń gbà yẹn táwọ́ lọ́wọ́ ìyá wọn náà làwọn náà ń lò fún wa ń sìn ẹ̀ ń bá yẹn jà ẹ̀ tún fún lóúnjẹ ọgbẹ́ yẹn làwọn náà ń lò fún wa ń sìn pé ẹ jẹ gbogbo oko wọn nígbà tí wọn ò bá rí nǹkan kan jẹ mọ́ wọn ò ra nǹkan táwa bá gbé wá bó bá dẹ̀ wù wá bó bá dẹ̀ wù wá à ní gbé lọ fún wọn mọ́ á febi pa wọn á tún kó nǹkan jẹ oko wọn á lé wọn kó fíléèjì wọn á tún mọ rẹ́pù àwọn obìnrin wọn gbogbo àwọn nǹkan burúkú báyìí onáńtà láti ṣe in order to jeopardize in order to frustrate and destroy all our efforts. Gbogbo nǹkan yẹn náà ni bàbá Akintoye wọ́n ní láti
into consideration tí bàbá ó ti ṣe gbogbo ẹ̀ tó ti pé gbogbo kínní ẹja ṣe kó pé èèyàn lè mọ sin ẹran tí àwọn èèyàn sì tún wá mọ fowó wò as story center. Àwọn tó ń sọ pé níbi tá a ti lè generate owó omi òkun wa tó wà lóńdó òkun wà lóńdó òkun wà lógùn state òkun wà Lagos state ẹ̀dẹ̀ ń sọ pé ní resources. Ṣé rí i pé wọ́n ti brainwash àwọn èèyàn débi pé ọ̀pọ̀lọpọ̀ gan ti wá rí báyìí pé wọ́n ti gbogbo torí bí èsì pé bá ṣe ń ṣètò ìtọ́pọ̀lọpọ̀ náà ń gbọ́ ẹlòmíì ò mọ̀ ẹlòkọ́ pè mí ó ní àwọn ò mọ̀ pé òkun gba Oǹdó kọjá mo ní bẹ́ẹ̀ ni ó gba Oǹdó kọjá wọ́n láwọn rò pé Lagos state nìkan lòkun wà ní. Those are the things. Bitumen wà lóńdó we have bitumen we have ní Ìgbọ́kọ̀dá wọ́n discover so many things. A sì ń kì í à ń sá àwọn kan sì tún ń sọ pé àwọn ọ̀mẹ́ tó kú. Nígbà tí ń sọ yẹn ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá Yorùbá nation ẹni náà níbi àjàkàrà wọn ò ní plan wọn ò ní kankan wọn náà láti ń sọ bàbá tí ní ẹ lọ fọkànbalẹ̀ pé ẹ fọkànbalẹ̀ pé plan wà ètò wà ìtọ̀sẹ̀ wà gbogbo nǹkan yẹn ti tò. Náà tó ṣe wá rán ààrẹ létí pé ààrẹ o ọ̀rọ̀ tá a sẹ́ndì sí ọ rántí o a wà lórí ọ̀rọ̀ yẹn o a padà o bẹ́ẹ̀ ni àwọn ò padà o a padà o. Òwe Yorùbá kan ló sọ wọ́n ní èso atẹnumọ́ràn kan kì í jóná bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Yorùbá nation. Yorùbá náà dẹ̀ ló sọ pé àrọ̀ ni wálé Oníkòyí ò sinmi ogun ó lọ̀rọ̀ Yorùbá nation. Ṣùgbọ́n gbogbo advice àtàwọn kankan tí bàbá ń sọ táwọn èèyàn náà dẹ̀ sọ ni pé ẹ mọ̀ try pé ńgbà tí rally ó bá bẹ̀rẹ̀ ẹ lẹ́ẹ̀ mọ̀ gbégbèsè tẹ́ fẹ́ káwọn DSS o army o nǹkan kan o ẹ fẹ́ kó wọn jáde pé ká mọ gbógun tàbí ká mọ pa àwọn èèyàn yóò lágbára o. Àwọn eégún ọlọ́rẹ́ ó wà lọ́sùn o àwọn eégún tó ń lo àdá tó ń lo pàṣán wọ́n kún Ọ̀yọ́ state o. Agẹmọ ó wà níjẹ̀bú òde o. Àwọn tí ò bá tiẹ̀ mọ sẹ́tà Agẹmọ ń ṣe mo mọ̀ pé wọ́n ti wò ó nínú fíìmù Fẹ́mi Adébáyọ̀ wọ́n ti mọ sẹ́tà Agẹmọ ń ṣe. Níjọ́ òní mo sọ lórí ètò ọ̀pọ̀lọpọ̀ lè wo ẹ bá ti wo fídíò yẹn lọ wo fídíò yẹn Agẹmọ tó gbé sí roundabout làwọn kankan lọ jí wọ́n fẹ́ jí adé orí ẹ̀ gbé ní tí ojú ẹnìyẹn rí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. So àwọn èèyàn kan sì rò pé kò sí technology mo ṣe ń sọ eégún ọlọ́rẹ́ bẹ́ẹ̀ bá dé rẹ̀sì ẹ bá àwọn eégún tó confam bẹ́ẹ̀ dógbòmọ̀ṣọ́ wọ́n wà ń bẹ̀ o àrá ń bẹ lọ́ba àgbo tó confam àrá ń bẹ lóńdó tó confam tí ò ní tàsé rárá onílà ṣe ń sọ tàsé rán ara wa létí pé ẹ mọ̀ try pé fẹ́ gbá wọn gbèsè kan ẹ jẹ́ gbogbo àti fọwọ́sowọ́pọ̀ ni ọmọdé gbọ́n àgbàgbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀ bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ẹ jẹ́ kí gbogbo àti fọwọ́sowọ́pọ̀ a lè mọ bá lọ báyìí ká wà lọ́dà Fúlàní because àwọn tó ń sọ pé social media is a terrorist organization sígbà àwọn yẹn ṣe la fẹ́ sọ wípé a fẹ́ jọ wà tẹ́pẹ́ ìrònú tiwọn bí nǹkan ó ṣe máa padà sẹ́yìn ni àwa sì ń ronú bá ṣe tẹ̀síwájú àwa ń ronú bí ìgbáyé gbádùn tiwa bí àwọn tó sì máa bá àwọn orílẹ̀-èdè ńláńlá ṣe nǹkan papọ̀ nítorí kan ọmọ Yorùbá nìyẹn onímọ̀ọ́sẹ́ ni kí n gbé tèlé wa torí ẹ̀ ń tẹ́ ń béèrè pé báwo la ti fẹ́ ṣe ètò ń lọ lábẹ́nú láìpẹ́ láì jìnnà nísìnyí mo ráwọn kan tó tún ti ń sẹ́ndì mẹ́sẹ̀gì sí mi pé àìsàn ìgbà wo ni déètì àti rẹ́dì bẹ́ẹ̀ ni àwọn kan ti pè mí láti àwọn outside country àwọn African country kan wọ́n ní tí bàbá bá declare rẹ̀ lónìí pé ọjọ́ yẹn làwọn ò wọ Nàìjíríà àwọn fẹ́ wálé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà ló fẹ́ wálé tẹ́pẹ́ wọn ti bí wọn sọ̀hún táwọn wò pé homeland wa sẹ́ẹ̀ our motherland bọ́n wọn ò lè wá kí wọ́n bá jí wọn gbé ẹ bá like it ẹ bá share bẹ́ẹ̀ ni ẹ bá pín ẹ jẹ́ kó lọ fáà ẹ mọ̀ pé tó àìsàn àwọn ètò tí ó kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ètò tí ó jẹ́ ká lè mọ nǹkan tó kàn ìpele tó kàn tètò ilé wà fún un à ń gbé jíìsì o à ń gbé jíìsì à ń sàmẹ̀bọ̀ ń bí original báwo ni ó ṣe bọ́ ni tètò ilé wà fún nìyẹn ẹ bá like ẹ bá share ẹ bá subscribe sí orí
ìkànnì yìí. iSing TV yín náà lélẹ́yìí ẹ ṣé o tẹ̀ǹtẹ̀ ti sì wá mú kí gbogbo yín tẹ̀ darapọ̀ mọ́ ètò tòní mú kí gbogbo yín àrólé Oòduà màmá mi Mọ́rádékẹ́ Victoria mú kí yín gbogbo ẹ̀yin èèyàn Koiki Media àràkáyé pavilion ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń sẹ́ndì mẹ́sẹ̀gì náà bá ń gbádùn rí iSing ẹ ṣé o ẹ ṣé tẹ̀ǹtẹ̀ ti sì wá ní gbogbo ìgbà iSing TV yín náà lélẹ́yìí ẹ ṣé o.